A kí yín káàbọ̀ sí ọ̀rọ̀ àti àdúrà Másọkúnmọ́ tí ẹ̀ ń gbọ́ láti orí òkè Másọkúnmọ́ Ògìjò. Brother B.A. Ọlọ́runtọ́lá ti ṣetán láti kọ́ wa ní ọ̀rọ̀ náà. Ẹ kú etígbọ̀. Welcome to Másọkúnmọ́ Word and Prayer Message, reaching you from Másọkúnmọ́ Prayer Mountain, Ògìjò. Brother B.A. Ọlọ́runtọ́lá is ready to teach us the word. Happy listening. Táyì bá wà ẹ ṣe àmì ó tira ẹ̀ sí ogun ó dẹ̀ borí Philistine ọ̀hún, yes or no? Ìwé Samuel kìíní chapter 17 verse 17 to 54. Mo kéde ẹ̀ láti òní lọ, Ọlọ́run máa fi ẹ́ dára rẹ láyé lórúkọ Jésù. Àmín. Mo ń kà láti ní ìwé epistele Paul sí àwọn ará Kólósè orí ìkejì ẹsẹ̀ ìkọkànléníogún rẹ̀. Má ṣe fọwọ́ kàn án, má ṣe tọ́ ọ wò, má ṣe fọwọ́ bà á. I'm reading from the epistle of Paul the Apostle to the Colossians, chapter 2, verse 21, that says, touch not, taste not, handle not. Ẹsẹ̀ Bíbélì tí a kà yìí ni Paul Apostole ti kọ ìwé sí ìjọ Kólósè pé kí wọ́n yàgò fún àwọn nǹkan kan àti àwọn nǹkan kan torí pé ó máa ṣe àkóbá fún ìrìn àjò ìgbé ayé ẹ̀mí wọn. From this verse is where Paul the Apostle has written to the Colossians that they should make sure that they refrain from things, on some things, that if not, it can affect them negatively. Nínú àwọn tí Paul Apostole rí tó fi ń sọ fáwọn ìjọ Kólósè pé kí wọ́n yẹra, kí wọ́n yàgò náà ni a fi rán mi o. Òun ló bí àkórí ọ̀rọ̀ Ọlọ́run àti àdúrà eléyìí tí àkórí ẹ̀ jẹ́ àǹfààní ìdè. Sérèsì 9 ní sẹ́ránṣẹ́ kan báyìí. Now, it is because of, among the reasons why Paul wrote to the Colossians, it is the same reason that the Lord has even sent me to you now, that made the message that is being termed veil opportunity, and this is the 9 of it. Case study wa ní àkókò yìí òun ni Father Abraham bàbá ìgbàgbọ́ a ó ti ara ẹ̀kọ́ láti ní ìwé ìbẹ̀rẹ̀ Genesis orí 15 ẹsẹ̀ ìkẹrin sí ẹsẹ̀ ìkẹẹ̀dógún rẹ̀. Genesis chapter 15 verse 4 to 15. Our case study here is Father Abraham, and I'm going to learn from him from the book of Genesis chapter 15, from verse 4 even to 15 of it. English teacher mi sọ pé opportunity comes with attached responsibility. Nítorí kí májẹ̀mú Ọlọ́run kó lè ṣẹ àti pẹ̀lú odi méjì kéèyàn lè wọnú májẹ̀mú Ọlọ́run according to ìwé orin Dáfídì orí 50 chapter 50 verse 5 ni a ṣe ń wọnú májẹ̀mú ni a ṣe ń rúbọ kí májẹ̀mú lè ṣẹ. Now, so that the God's covenant of promise can be fulfilled, also that we can enter into the covenant of God according to Psalm 50 verse 5, and that is we have to actualize that covenant. That is why we are preaching this. Ohun tí mo sọ ni pé ẹ kó àwọn ènìyàn mi jọ kí wọ́n fi ọrẹ bá mi dá májẹ̀mú Psalm 50 verse 5 nítorí kí májẹ̀mú Ọlọ́run lórí èèyàn lè ṣẹ àbí kí ènìyàn wọnú májẹ̀mú pẹ̀lú Ọlọ́run ni Ọlọ́run ṣe béèrè fún ẹbọ lọ́wọ́ ẹ̀yin èmi àwa wọn. Now, why God is asking even for sacrifice from you and from men is that, according to Psalm 50 verse 5, that gather my people so that they can offer sacrifices unto me, so that we can enter into that covenant. That is what he's asking us that. Bí ẹni tó dákú tí kò nípa tó mọ ìparí ṣáájú ìbẹ̀rẹ̀ tó dájẹ́ tájẹ́ ò lè jẹ́ he that sent me Ọlọ́run Másọkúnmọ́ tó bá wá béèrè ọrẹ bọ lọ́wọ́ ẹ̀yin èmi àwa àwọn méjì ni o. A gbọ́dọ̀ mọ̀ pé àǹfààní ńlá ni Ọlọ́run fún wa. Ìkejì ẹni pé a gbọ́dọ̀ mọ̀ ohun tí à ń ṣe lórí ọrẹ bọ ọ̀hún kó má bàa jẹ́ pé ohun tó béèrè ọrẹ bọ lọ́wọ́ wa náà ló máa padà tó wá kẹ̀yìn sí ọrẹ bọ wa bíi ti ọrẹ Káínì. And now that is what ending as much as God that has created us, as I know us, know the end from the beginning, is now demanding us, or is now asking us to make a sacrifice offering. Then we should know what we are doing concerning that offering, so that it will not seem as if we offer that offering and the same God now even backside that offering, just like Cain. Chapter 4 verse 1 to 5 ìwé ìbẹ̀rẹ̀ Genesis Ọlọ́run sọ ẹ̀yà àti Káínì àti Ábélì ẹ̀gbọ́n àtàbúrò àmọ́ ṣùgbọ́n mọ̀sá ó tẹ́wọ́ gba ọrẹ ẹbọ ti Ábélì ó kẹ̀yìn sí ti Káínì. Ẹ̀yin náà gbọ́dọ̀ mọ̀ tí à ń ṣe ọkàn tí a fi mú ọrẹ bọ wá àti nǹkan tó pọ̀ lórọ̀ mọ́ o káwọn àdékù ọ̀rọ̀ máa dàrọ pé ọmọ ẹbọ wá nígbà tí Ọlọ́run béèrè fún Ọlọ́run tó wá nínú ìgbà tó wá kẹ̀yìn sí o la fi gbọ́dọ̀ gbọ́ bí a ti rán mi ní sáà yìí kí ló di àǹfààní ìdè fún Father Abraham lórí ẹlẹ́bọdé òṣèbọdé. Now we should take note of it very well. In as much as God has demanded that we should offer sacrifice offering unto him, we should know what to have been according to even the book of Genesis chapter 4 there. It was even the same God that asked those people, Cain and Abel, the brothers, to offer sacrifice offering unto him. But at the end of the day, he accepted that of Abel and rejected that of Cain. Genesis nígbà tí mo dé ẹsẹ̀ ìkẹrin Father Abraham ló ń bi Ọlọ́run léèrè wò pé ṣé òun sì máa bímọ ìlérí. Ìbéèrè kejì verse 5
ìwé case study by Genesis chapter 15 náà ni o. Ó tún ń béèrè pé báwo ni irú ọmọ ó sì máa pọ̀ bí ìràwọ̀ ojú ọ̀run, ni Ọlọ́run fi sọ pé gbogbo tí mo sọ ni máa ṣe. Ó yá ọrẹ bọ́dà májẹ̀mú máa ṣẹ. Now, can you believe that it is even Father Abraham himself that asked God, am I still going to give back to a child? And will it be as many as that of the world? He's one that's even asking the question. And God said, all the promises that I've made for you, I'm going to fulfill you. Do you know what you are going to do? Bring your sacrifice offering. Ọlọ́run wá ń béèrè ọrẹ bọ́ lọ́wọ́ Father Abraham. Màlúù ẹgbọrọ, màlúù kéékèèké ni wọ́n pè ní ẹgbọrọ màlúù. Àgbò ọlọ́dún mẹ́ta ntọ́lọ́ ń béèrè jẹ́ pé ohun ìrúbọ nìyẹn o. Ó tún béèrè fún oriri àti ẹyẹlé, bẹ́ẹ̀ ló béèrè fún ewúrẹ́ gẹ́gẹ́ bí ìlàkalẹ̀ Ọlọ́run pé kí Abraham fi rúbọ sí òun Ọlọ́run. Abraham dẹ̀ gbé ìgbésẹ̀, ó la gbogbo àwọn ohun tó kù yàtọ̀ sí ẹyẹ òrìrí àti ẹyẹlé yìí tí kò là. Ó là wọ́n ní sí méjì méjì, ó kọjú apá kan sí kan, ó ti ṣe bọ́lọ̀ ń ṣe ní kó ṣe o, kábíyèsí Ọlọ́run. Kí ló ṣẹlẹ̀? Now, you know that as God has narrated that you make a sacrifice offering, and he obeyed and he took that step. He now went and looked for his cow, he goat, and an owl, and other things. And to make sure that he just cut them into two, each except that owl and those birds, so that and he just placed them with order according to how God has commanded. Àṣìlò àǹfààní tí Father Abraham ní láti rú ẹbọ sí Ọlọ́run lórí kó lè túbọ̀ fọkànbalẹ̀ pé májẹ̀mú tóun bá dá máa ṣẹ. Àṣìlò àǹfààní yìí òun ló bí ìsìnrú àwọn ìran Abrahamu tí wọ́n fi ń dẹni tẹ́ pé wọ́n ń ṣẹrú nílẹ̀ Íjíbítì. Wọ́n ìdè mẹ́rin kò tí sí ìran ẹ̀ o, àmọ́ ti wà ńlẹ̀. Chapter 15 yìí náà ni o, verse 13, orí 15 Genesis yìí náà ni ẹsẹ̀ 13 pé gbọ́lé ní mọ̀ irú ọmọ máa ṣe àtìpó nílé àjèjì, wọ́n sìn wọ́n jẹ wọ́n níyà fún how many years? 400 irinwó ọdún, bó lẹ̀ pé àwọn lo 430 years. Now, know this for sure. And you know that at the end of the day, and the same that veil opportunity that Father Abraham used that caused his seed, that's why that they have not even happened as at that time. This has not happened. But it's that same guilt our case story there, chapter 15 there, that he made them that, don't worry, even that your seed, they are going to be slaves, even in the strange land, and they will sadden and they will be there even for 400 years. That's why the father they let us spend for 30 years. Ìwé Aláwìyé sọ pé bí a bá fàgbò pé eégún àfi okùn ẹlẹ̀, Father Abraham ti rú ẹbọ tán gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe béèrè. Màálù ẹgbọrọ, àgbò, ewúrẹ́ ọlọ́dún mẹ́ta kábíyèsí Ọlọ́run, ẹyẹ òrìrí àti ẹyẹlé, ó ti rúbọ ìtàn o. Níṣe ni àwọn ẹyẹ sọ̀kalẹ̀ wá sórí ẹbọ tó rú. Abrahamu kò bẹ̀gbà kò ṣe méjì, àlédànù ó lé òun dànù ní o, ohun tó fà níyàn o. Abrahamu ló tún rúbọ, ṣé òun náà ló tún fẹ́ gbẹbọ, ló fẹ́ jẹbọ ni. And that's how Abraham has even succeeded in offer that sacrifice offering unto God. And you believe that as immediately he presented that offering, it bears from the ear, all those things they came in order to take or to consume even the sacrifice offering. But he did not even allow them to do that. He has to even send them away and pursue them again. Why? He's the one that made the sacrifice offering. Why should you wait? Why can't you leave it for what you have done for? Ní ìran tí a wà yìí, ẹ̀yin èmi àwa àwọn tó bá jẹ́ ti Ọlọ́run tòótọ́ àti kọjá ọrẹ́bọ yìí o, ìrúbọ yìí o. Ó kàn jẹ́ pé ẹbọ tí Ọlọ́run ń béèrè lọ́wọ́ tiwa nísìnyí, owó àbí ohun èlò láti fún Ọlọ́run fi fún iṣẹ́ Ọlọ́run kó lè mú yes. Ó yàtọ̀ sí ti gbà yẹn pé màálù tí ẹ máa lọ mú màálù kan kalẹ̀ sìn, àgbò, ewúrẹ́, kábíyèsí Ọlọ́run, wọ́n á sọ pé bàbá òòṣà, wọ́n á sọ lórúkọ tọ́lọ́run pé ní o. Báwo wá lẹ ṣe ń ru owó àti ohun èlò tá a fi ń rúbọ rẹ lọ́dọ̀ Ọlọ́run, níwájú Ọlọ́run, nínú Ọlọ́run lénìí? Now, despite the fact that this in our generation now, this type of sacrifice offering is not what God is demanding from us. God is the type of sacrifice offering that God is demanding from us, money, our property, our belongings, and all those things that the Lord is demanding from us. Now, if that is so, because if someone want to kill a cow now, you know, people will be saying, what is this one for? But even all those things that we want to give to God, how do we do it? Which parts do we use even to offer those sacrifices? Ìbéèrè Adékànbí Òdòyè, ìwé Aláwìyé mi sọ bẹ́ẹ̀ o, ṣé o fi ọrẹ ìdámẹ́wàá, ọrẹ offering àti project àkànṣe iṣẹ́ nílé Ọlọ́run, ṣé o fàgbó ẹ̀ fún Ọlọ́run, ṣé òkun ẹ̀ sì wà lọ́wọ́ ẹ̀, àbójọ ẹ̀, àbí ó dàbí àwọn tó pé níbo lọ́fìnrin wa, níbo ni táìtì wa ìdámẹ́wàá àti ọrẹ ilé Ọlọ́run tá à ń dáńbè, níbo ló ń wọlé sí tẹ́ pé okùn lọ́wọ́ wọn rè, ọrùn pásọ̀ náà fi lé ìdámẹ́wàá tán fi fọ́lọ́run tọ́lọ́ ní kán mú wá, tí ó yẹ kó ń jẹ oníṣẹ́ Olúwa, wọ́n tún di ọrùn pásọ̀ pé ìjẹkújẹ ẹ̀jẹ̀ ẹ̀gbọ́n ìjẹ́kọ̀kọ̀ tí ó wà lára wọn, àbó ò sí lára wọn. Now, it's not left for you, it's a great question now.
And this is a very important question for you and I that are listening to this message. That, okay, those sacrifice offering, maybe it is your tithe or tithe offering or other special projects that are doing in the house of the Lord. Are you among those that are now saying, all this our offering self, all this our development fees, where are they going? How are they spending it? All this our tithe self, all this our offering. Why are these pastors spending? Despite the fact that you have said you have make it a sacrifice offering unto God. English teacher mi sọ pé if you are doing your best and your best is not giving you your desire, change strategy or you do something else. Mo ka Bíbélì mi dé ìwé ọba kejì orí ìkẹta ẹsẹ̀ ìkẹtàdínlọ́gbọ̀n àbí ẹsẹ̀ ìkẹrìndínlọ́gbọ̀n sí ìkẹtàdínlọ́gbọ̀n 2 Kings chapter 3 verse 26-27. Ọba Moabu, àwọn Moabite àti Israelite ogun rẹ̀ ìjà rẹ̀ o. Ọba Moabu gbé ìgbésẹ̀, ó rú ẹbọ sí Ọlọ́run náà ní, ó rú ẹbọ sísun sí Ọlọ́run ní, àmọ́ òun ò rú ẹbọ sísun owó àti ohun èlò ìrántí àwàyé, kódà màálù, àgbò, ewúrẹ́, ẹyẹlé, òrìrì, ara o. Àkọ́bí ọmọ ẹ̀ tó yẹ kó jọba nípò tiẹ̀ láì ṣe fọ́n jíṣẹ́ fún ọba Moabu. Kò sí pásọ̀ kan, kò sí másọ̀ kan tó wà sí létí ẹ̀ tó ṣe létí fúnra ẹ̀ ló pinnu pé kíní ilé ju Israelite ń fojú àwọn oríṣẹ́gẹ̀ ju Ọlọ́run tó lè yẹ kó náà dá gbogbo èèyàn yìí báwọn bá tẹ̀ jẹ́ Moabu táwọn ò mọ Ọlọ́run táwọn jẹ́ níta pé kì í ṣe Ọlọ́run tó yẹ pé àwọn Israẹli ọmọ lójú Ọlọ́run ó rúbọ àkọ́bí ẹ̀ tó yẹ kó jọba nípò ẹ̀ ó pàdánù ó fi rúbọ sí Ọlọ́run. Bible mi sọ pé underline verse 27 2 Kings chapter 3 ó ní àwọn Israẹli ìbínú Olúwa dìde sí wọn wọ́n padà sílẹ̀ wọ́n jáwọ́ lọ́rọ̀ Moabu sílẹ̀ agbára yé wọn padà ìrúbọ Ọlọ́run bọlá fún ọ nígbà tó wá béèrè fún ọrẹ bọ lọ́wọ́ ẹ̀yin èmi àwọn báwo la ṣe ń ro àlò ẹyẹlé àlò àgbò àlò tìgbà yẹn mọ́ ṣùgbọ́n owó táìtì ìdámẹ́wàá ọrẹ àti project àkànṣe iṣẹ́ ní Ọlọ́run nínú tí a níta fún Ọlọ́run tó béèrè tí ó fàgbòfégún okùn ẹ̀ wà lọ́wọ́ ẹ̀ àbójọ tòkùntòkùn. You can see in the book of 2 Kings chapter 3 from verse 22 to 27 there, even the Moabites were waging war against Israel at that time, and the battle was so fierce. And the king, there is nobody that even did any message for him. No prophet was sent to him. Nobody that preached any message to him. But he just believed that to know the importance of sacrifice offering, he used his his own son that's supposed to even reign even after him to make sacrifices unto God. And that is why even the Israelites has to even relocate in order not to fight them again. So God honors sacrifice this our sacrifice very well. So that's why the fact that we are not offering cow or anything now, but that's your offering, that's your money, even that money or the special project that you are doing, are you doing it willingly to God and you forget about it, or you are still asking questions, or you are still even after the pastor? Kó má bàa di àǹfààní ìdè fún ìwọ tí arán mi tó ń gbọ́ mi nísìnyí báyìí ọrẹ bọ tí Ọlọ́run ń bè lọ́wọ́ ẹ̀ táìtì wà ń bẹ̀ táìtì ìdámẹ́wàá ọrẹ àbí àkànṣe sẹ́ńlé Ọlọ́run tó bá jẹ́ pé lórúkọ Olúwa ni wọ́n fi béèrè wọ́n fún gbà gbogbo náà lọ́wọ́ ẹ̀ wọ́n dẹ̀ béèrè ọmọ lọ́wọ́ ẹ̀ owó náà béèrè àti ohun èlò kì í dẹ̀ ṣe pé wọ́n fokùn sí ẹ lọ́rùn tọ́lọ́run bá ti béèrè tó ṣé tọkàntọkàn kó má bàa di àǹfààní ìdè yé fi àfikún sí. Now make sure you do something. In as much as God is not asking for your child as sacrifice, or even for your cow, for anything now, but even that offering that you are doing, maybe it's your tithe, maybe it's your hand, or any of special project that are doing in the stand of the Lord, the moment the heart you are going to use it, do it and forget about it. Don't be among those that you continue to question the rationale behind it, or are they spending the money, or you want to know everything about it. Number 2, ṣé bí agbára ẹ ṣe tó ohun tó béèrè ìdámẹ́wàá tiẹ̀ inú èrè tó rí tiẹ̀ lè ju tẹnìkejì lọ bí agbára tiẹ̀ ọrẹ rèé o bí agbára yìí tó àkànṣeṣẹ́ yìí o bí agbára yìí tó o ní ọrẹ bọ tí ó béèrè lọ́wọ́ yìí ó di kejì lóko kan. Now, number 2 is that do it according to your power, according to your strength. Even your own tithe might be higher or be more than the other one. It's according to how you have been prospered. So do it according and do it willingly according to your strength. Ìkẹta ni pé má lóṣo tì í lẹ́yìn tó bá ṣe bíi ti fada Abrahamu. Ó ti fàgbó táìtì fún Ọlọ́run fókùnlẹ̀ ó ti fàgbó ọrẹ fún Ọlọ́run fókùnlẹ̀ àkànṣeṣẹ́ o kìnìkan o ó ti fàgbó ẹlẹ̀ fún Ọlọ́run fókùn ẹlẹ̀ àbọ̀rọ̀ má fi okùnlẹ̀ ló máa padà wá di àǹfààní ìdè. Abrahamu rúbọ tán tó fẹ́ kẹ́bọ yé fúnra ẹ̀ Ọlọ́run sọ̀rọ̀ jáde lókè pé irú ọmọ ẹ̀ ọ̀la ẹ̀ ó fi wọn àwọn ọmọ ẹ̀ sínú ìdè 400 years bó lẹ pé àwọn èlò 430 years wọ́n ti gbé orin àti àdúrà dé àwọn máa gbọ́ kéde. Now know this for sure, and that is why it's very, very good. Even the one that you are asked to do, and that's according to that is study you need to do. The moment you are doing, you don't want you need to do, and you know that you're satisfied with you, even with your heart, leave it like that. Don't interrogate anybody concerning it. Don't ask questions about it. Don't pursue anybody concerning it. It is God that asks of it. Either it's your tithe or offering or the presidential project that they are doing in the church of God. Do it and make sure you forget about it. Ìkéde kó tó di pé akọrin àgbàdua
Street Mainland Phase 2 Ògìjò Ogun State fi tayọ̀tayọ̀ pé gbogbo àwọn ọ̀dọ́ youth àti gbogbo ẹni tí ó nífẹ̀ẹ́ sí ọ̀rọ̀ Ọlọ́run tó ń retí ìmúṣẹ àlàyé pẹ̀lú gbogbo ẹni tí kò tí sọ ìrètí nù síbi ìpàdé àpérò gbogbogbò ọ̀rọ̀ Ọlọ́run ọlọ́dọọdún Annual National Conference níbi tí ìdánilẹ́kọ̀ọ́ ìbéèrè àti àdúrà ọlọ́jọ́ kan ti máa wáyé ní ọjọ́ kìíní oṣù kẹwàá ọdún 2025 nínú ọgbà ìgbàlejò tó ń ti gbọ̀ngàn ayẹyẹ Tungba FM tó wà ní Tungba Close Ọ̀nàfọ́kọ́ Estate Ìtàlùwò Ìkòròdú bẹ̀rẹ̀ ní aago 9 òwúrọ̀ ọ̀fẹ́ ní ìforúkọsílẹ̀ registration is free ẹni ọdún 17 17 years old ni Joseph nígbà tí Ọlọ́run fi ọlá ògo ẹ̀ hàn tó ṣe lẹ́ni 30 ọdún 30 years ẹ̀yin tí ẹ fẹ́ mọ ẹ̀bùn tí ẹ ní láyé nǹkan mẹ́jọ wà tó gbọ́dọ̀ mọ̀ gẹ́gẹ́ bí ẹni tí ó lẹ́bùn kí ẹ̀bùn tí o ní lè wáyé fún ìwọ náà níbi gíga bákan náà ni nǹkan mẹ́wàá kan wà tó gbọ́dọ̀ gbáradì fún gẹ́gẹ́ bí alálà àtẹni tó lẹ́bùn gbìyànjú láti wà níbi àpéjọ ìdánilẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run yìí tí ó wáyé ní ọjọ́ kìíní oṣù kẹwàá ọdún yìí for seat reservation tàbí ìwádìí nọ́mbà yìí ní kẹ́ WhatsApp 08056055062 08056055062 WhatsApp only ọ̀rọ̀ Ọlọ́run ìyè ní títí ayé Jésù Ọlọ́run má sọkún mọ́ ààyè ló wà. Ìlérí àṣẹ mọ́ mi lára gbogbo ojú ni yóò rí èmi lọ́nà àbáyọ fúnra tó ń bọ̀ ẹ ó gbọ́ orúkọ mi. Ìlérí àṣẹ mọ́ mi lára gbogbo ojú ni yóò rí èmi lọ́nà àbáyọ fúnra tó ń bọ̀ ẹ ó gbọ́ orúkọ. Ààyè báwo ẹ jẹ́ pariwo orúkọ Jésù ká gbàdúrà. Ẹbọ tí mo gbọ́dọ̀ rú kí májẹ̀mú rẹ̀ fáyé mi ó tó lè ṣẹ. Sacrifice I need to offer so that Olúwa sí mi níyè sí báyìí báyìí. Ẹbọ tí mo gbọ́dọ̀ rú kí májẹ̀mú àti ìlérí fáyé mi ó tó lè ṣẹ. Olúwa sí mi níyè sí. Olúwa fi rọ̀ mí lọ́rùn láti rú. Fi rọ̀ mí lọ́rùn láti rú láti ṣe. Fi rọ̀ mí lọ́rùn láti ṣe. Ṣé ẹbọ òun ní ìtẹ́wọ́gbà fún mi? Ṣé ẹbọ òun ní ìtẹ́wọ́gbà? Ṣé ẹbọ ìtẹ́wọ́gbà ní ti Abélì? Ẹbọ tí mo gbọ́dọ̀ rú. Ọ̀rọ̀ ẹbọ tí mo gbọ́dọ̀ rú. Kí májẹ̀mú àti ìlérí ṣe ń bá tẹ́wọ́gbà Olúwa. Tẹ́wọ́gbà Olúwa. Tẹ́wọ́gbà Olúwa. Tẹ́wọ́gbà Olúwa. Tẹ́wọ́gbà Olúwa. Ìdílé wọn ti dùn àlórúkọ Jésù Olúwa ní pẹ̀lú wa. Àǹfààní ọrẹ. Àbí ẹbọ mi ojoojúmọ́. Ẹbọ mi oṣooṣù. Ẹbọ mi ọdọọdún. Ẹbọ mi ọ̀sọ̀ọ̀sẹ̀. Tí yóò lò dáadáa rí. Dápadà wá. Àǹfààní ọrẹ tí yóò lò rẹ. Fàánù dápadà. Kí n lè dáadáa. Kí n lè ṣe òdìbò. Kí n lè ṣe òdìbò. Kí má jẹ̀ fún tó rẹ̀. Kí n lè tó rẹ̀. Ó lè wá sí ìmúṣẹ. Ìdánimọ̀ ìṣòro. Dápadà. Ìdánimọ̀ ìṣòro. Wà lọ́dọ̀ Jésù. Olúwa pẹ̀lú wa. Ẹ̀mí tó ń lé àwọn tí ó ara wa láti gba ẹbọ láti gbé àdúrà lókè tó ń lé dáadáa. The spirit that you to pursue those that need to accept the Ẹni tí a ń sinmi kí ẹbọ mi kó lè jẹ́ ìtẹ́wọ́gbà. Ẹ̀mí tó ń lé dànù. Fáyà bá ìtọ́jà. Ìwà tó ń lé dànù. Fáyà bá ìtọ́jà. Ọ̀rọ̀ tó ń lé dànù. Fáyà bá ìtọ́jà. Ìwò mi tó ń lé dànù. Ẹ̀jáde. Láyé òjò ìfà. Ìdánimọ̀ ìlò. Ẹ̀jẹ̀ ayé mi lẹ̀ báyìí. Ẹ̀mí tó ń rúbọ tó tún lóṣooṣì. The spirit that you use to make sacrifice. Báyé mi ọ̀rẹ́ jáde àṣẹ mi sẹ̀. Ẹ̀fà yé mi lẹ̀ báyìí. Ẹ̀mí tó ń fi ọ̀rẹ́ lẹ̀ tó ń fi táìsì lẹ̀ tó ń ṣiṣẹ́ fọlọ́wọ́ tó ń fi owó èlò ìfọlọ́wọ́ tó tún ń lóṣooṣì tí olówó mo pa yín láṣẹ. Ẹ̀fà yé mi lẹ̀ ẹ̀mí kúkú ni o. Fàyè mi lẹ̀ o. Fàyè mi lẹ̀ o. Fàyè mi lẹ̀ o. Fàyè mi lẹ̀ o. Ìdájọ́ mọ́ mi sọ̀tún. Kú ọ̀dọ́ lórúkọ Jésù. Olúwa. Okùn ọrẹ ẹbọ tó ń bẹ lọ́wọ́ mi. Even the rope of sacrifice that is in my Ètí mo mú hand. dání tí mi ò júlẹ̀. That have been opening, that have been opening, that Tí has ò not jẹ́ kí dropped. ẹbọ mi kọjá ìtàn ọgbà. That is not allowed my sacrifice to be accepted. That has been disturbing the focus of God in my life. Olúwa Take it away from me, ọrẹ ẹbọ Lord. tí mo dì mú. The rope of sacrifice that I have holding. Mo fọ́ náà mi ò tó Take kílẹ̀. it away from me. Àgbàdo wájú. What I have given unto Lọ́wọ́ God mi that I gbà have lọ́wọ́ mi given gbà lọ́wọ́ mi báyìí. Kí ètò rẹ fẹ́ yẹ mi lè ṣe. Kí má yẹ mi lè ṣe. Kí ẹbọ mi lè jẹ́ ìrọ̀lẹ́. Kó lè ní èrè. sacrifice be accepted. Take it away from me. Take it away from me. Olúwa
Lord, ràn mí lọ́wọ́ help me. kí má jẹ̀mú rẹ fún mi So that your promise will come covenant for me, for my wife, for my Jésù tó lè children. wá sí ìmúṣẹ I come ràn to mí lọ́wọ́ fulfillment. ràn mí lọ́wọ́ Help me, ràn mí Lord. lọ́wọ́ Help me, má Lord. jẹ̀mú tó ní So fún mi that your covenant will Ètò fulfill àyà your lọ́wọ́ way. mi The covenant you have with my wife. The covenant you have with my children. wá ràn mí The lọ́wọ́ covenant you have with my wá people, ràn my mí lọ́wọ́ generation. wá ràn mí lọ́wọ́ Help me, Lord. Let them come to fulfillment. In the name of Jesus. Amen. Àwọn ìlérí ọjọ́ tó ti pẹ́ Olúwa múṣẹ. Àwọn ìlérí ọjọ́ tó ti pẹ́ Olúwa múṣẹ. Aráyé lè rẹwà rẹ ká lára mi o. Àwọn ìlérí ọjọ́ tó ti pẹ́ Olúwa múṣẹ. Táyé náà yẹ pariwo orúkọ Jésù. What the name of Jesus? Májẹ̀mú tí mo ti fẹ́ tí gbọ́ ti pẹ́. Oh, even the promise Ìlérí that àti májẹ̀mú tí wọ́n ti sọ fún mi tó the yẹ kí àná. covenant and promises that Etí have ẹ̀mọ́ passed Ọlọ́run sọ tí mo gbọ́ fúnra mi. or the one that Lord has Mo sent tún wá back di from ìdí that àsìkò has been Ọlọ́run láti handed. ṣẹ́. Up to that Bóyá set ẹ̀mí mọ́ ẹni Holy bẹ̀rẹ̀ sí ìmúṣẹ. Ẹ̀mí mímọ́ fulfill ẹni it mímọ́ now. bẹ̀rẹ̀ sí Fulfill it ìmúṣẹ. now. Májẹ̀mú ní bẹ́ẹ̀ Fulfill it now. ìlérí ní bẹ́ẹ̀ Fulfill tí it mo ti now. fẹ́ tí gbọ́ Fulfill mo it ti now. wọ̀nà Fulfill bẹ̀rẹ̀ sí it ìmúṣẹ now. bẹ̀rẹ̀ sí ìmúṣẹ Fulfill it now. bẹ̀rẹ̀ sí ìmúṣẹ. Fulfill it Ìdáná now. bá ń sọ Fulfill it fún àdúrà now. lórúkọ Jésù Olúwa ní gbàdúrà. Amen. Má jẹ́ kó lọ lára mi má jẹ́ kó lọ lára mi o. Ohun tí mo ṣe tí mo fi wù ọ́ lọ́rùn mi. Má jẹ́ kó lọ lára mi o. Ẹ̀bẹ̀ mo bẹ̀. Ogun ẹ̀mí tàbí fún Bálámù. Bálámù gbé tàfẹ́ràn kó. Ogun ẹ̀mí tàbí fún Júdásì o. Júdásì fèsì ẹ̀ pokùn so. Ogun ẹ̀mí tàbí fún Géhásì o. Géhásì fèfà ìtẹ́ mọ́ra. Ohun tèmi ṣe, ohun tí mo ṣe tí mo fi wù ọ́ lọ́rùn mi. Má jẹ́ kó lọ lára mi o. Ẹ̀bẹ̀ mo bẹ̀. Ẹ kú orí náà fún Celestine. Bólúwa ti fẹ́ amen. Ọlọ́run wà, Ọlọ́run sọ̀rọ̀ ọmọ mi ní cameraman. Pastor Dr. Mrs. Margaret Olúwarẹ̀mílẹ́kùn wọn wife mi. Àjọ ń ṣe ni o, ní wàràwàtì. B.A. Ọlọ́run tọ́lá ní orúkọ tèmi tí ayé mọ̀ sí Máṣọ̀kúnmọ́. Jésù Ọlọ́run Máṣọ̀kúnmọ́, ààyè ló wà. My name is Jewa Gola, God of Masokumo. You are alive forever.